afin le mieux. Attention-vous, attention-vous, on ne vit plus. Nous avons encore ni jeta. Nous nous prenons vous, nous allons vous jeta. Abu, on ne parle plus de carré. On est peu. On se fait carré. On peut commencer au bas. Mais c'est nous. Et moi, c'est un peu. Mais il m'a sauvé, moi. Tu l'as dit, mais. Elle dit, comment est-ce qu'on peut dire? Elle m'a fait la débat. Oh, mon gars, bien. Parlez-moi, il peut être du conseil à Tata. Au corps, non, non. Vous, le conseil à Yore. Et le bleu. Pas de bleu, mais pas rien. Nous, tu es réfugié. On l'a attendu, le moulin. On l'a battu, le mot de son. On l'a battu, le moulin. Ah, mais tu vas se faire pas mal, on m'a loué. Après le gondé, on m'a donné. Après mon petit écosse, quoi, nous allons chérir. Non, c'est un tiers, c'est pour moi, pas l'ennemi. Nous allons nous carrer. Lâche-le, ma mère, il y a le. On m'a dit, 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 on àwọn ọlọ́wọ́ akájọ lágbàwọn náà akájọ rẹ̀ wọ́n wá ju tayé lójú wípé ọ̀rọ̀ ilé pẹ̀lú my chairman wọ́n ti sọ̀rọ̀ my other chairman my brother alẹ́sìnlẹ́ wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀rọ number two ní apc lọ́yọ̀ state deputy chairman ọlọ́rẹ́bù adéyẹmọ wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n ti sọ̀rọ̀ wọ́n ní pé kò sọ̀rọ̀ mọ́ owó ọ̀rọ̀ tó ṣe àtúnápẹ́ sebẹ̀rìwà bíi ara ọ̀yọ́ kì í ṣe èkó lọ tó ti lọ sí ọmọ ọgbà àjẹkọ lọ tí a rí àwọn wọn ni pé ọmọ òní bá pẹ̀lú ẹ̀yà ìlú kò ṣàṣọrí kò fúnú rẹ wa àwọn lókun dì í alẹ́lá fífò tí a gbọ́ a ní ẹni tí a ń gbọ́rọ̀ sí lẹ́nu a lè ṣe wa wù kò fẹ́ ìfúnú rẹ wa. Orí wa pé wọ́n bí wa ro àtúntúnra wa bí àtúntúnfẹ́ yìí ara lẹ́ni ní ọmọ lẹ́ni ní ẹ mọ̀ níbi alákọ̀wé tí a bá ń gbé pé ìbílẹ̀ gangan èmi ló jẹ́bọ̀ ìbílẹ̀ mi èmi gangan lẹ́ni èmi ìbámu èmi ìṣẹ́yìn tẹ̀gbọ́ ara èmi ìṣẹ́ tẹ̀gbọ́ ẹ ṣe aláwọ̀ studio mo ṣe fi yí aláwọ̀ studio ẹ̀ tẹ̀rí. Èmi o, àárín orílẹ̀-èdè gbẹ́dàgbà, mo ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, mo ṣiṣẹ́ làbújá, mo ṣiṣẹ́ london, mo ṣiṣẹ́ lamẹ́ríkà, mo ṣiṣẹ́ dubai, mi ò fipá kọ́ fipá lọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni èmi fẹ́ràn bàbà tí ń bá wà nínú òyìnbó nípa ni wọ́n gbé wọlé ìtọ́lú ọmọ ọ̀fẹ́ mi. Tí bá fi wọn tó gé ìtúbọ̀ tí mo yà tí mo yàtọ̀ ìtọ́lú ọmọ ọ̀fẹ́ ebi sábà fi dábàá lórí onílò ní parẹ́ mo fẹ́ sọ fún yín ní pé mo á fara nílẹ̀ fún yín àti ṣiṣẹ́ yẹn lọ káàkiri àti gbéṣẹ́ wá síbi yunifásitì àti gbé wá àwọn náà ti kọ́ ìyẹn tó lé ní 500 ní mo gbà ṣiṣẹ́ ní ọjọ́ wọ́n ṣùgbọ́n in the last 12 years àti ṣe scholarship fáwọn ọ̀dọ́ wa àti ìrìn pẹ́ lọ́wọ́ àti àwọn tí àwọn ìrìn ìdápẹ́ àti ìrìn wọn lọ́wọ́ àti ṣe bọ́ọ̀ káàkiri. Sọ́rọ̀ àjọ ìjẹni, àjọ ìmọ̀ni, àjọ ìsùnmi, àjọ ìjìnì, àjọ ìṣẹ̀lẹ́yà, àjọ ìṣẹ̀kẹ́rẹ́sì, àjọ ìṣẹ̀gbẹ́, àjọ ìgbẹ́, àjọ ìṣẹ̀dá ìdánìyàbí. Bẹ́ẹ̀ni, àjọ ìṣẹ̀dúnlẹ̀ lọ́wọ́ gbàájì. Bẹ́ẹ̀ni, ọmọlé ọmọjàlè, ọmọ tí a ò ní mọ̀ nàgà kápẹ́rẹ́ rí. Ìbí tó bá ń dù ọmọ àlè ìbẹ̀lú ò tí ì dàgbà rẹ àmì fọwọ́ rẹ wọn fọmọ àlè wọn ló ìlú ìbàdàn yìí ló máa lọ sókè sí mi ṣé wàá rí ọgá wa ká dúpẹ́ lọ́wọ́ wọn mo bá wọn dúpẹ́ àwọn lẹ́lẹ́nu ló ká máa rìn àwọn lọ́sọ̀bẹ̀ ló ní ká wá jẹ ẹgbẹ́ mi túmọ̀ wọn lórí sọ́dọ̀tàn ìṣẹ́yà àfọlọ́ àjọyọ̀.
ẹlọ́bọ̀lọ́ máa kọ́ ní ẹ̀ ẹlẹ́fìrí àwọn ọlọ́jẹ́ kó ṣe lè wọ àwọn aṣẹ àwọn ọlọ́jẹ́ lọ́bọ̀lọ́ fi àgbẹ̀ tí ò fi jẹ́ àdìbò jà gánà tí ò fi jẹ́ àdìbò tí ò fi bọ́lọ̀ kájà tí ò sàlápá sọ́pá bó bá pa bó bá bù lẹ́sẹ̀ ó dé ní 2011 ọlọ́run fi ṣe ọlọ́run tó fájú mọ̀bí ṣe á fún mi ṣe ajáwọ́n bí wàá ṣe ọ̀nà ọ̀nà ó tàbí ìlú ẹ̀bùn ó change the education system ó bá ọ̀rọ̀ orí health system ẹ rí láàrin ògún gbàdà nǹkan ọmọọṣẹ yín mọ́nì ìfẹ́ ṣé ọ̀gá àwọn aṣẹ́ dáa àwa ni pé kó dùn kó pọ̀ kó pẹ́ ọlọ́run ọba ni ajáwọ́n bí ti jẹ́ ó dùn ó ti ń pọ̀ tọ́lọ́ bí ṣe ó ti lọ́lọ́ ọlọ́dún mẹ́jọ bí ó ṣe pẹ́ títí tí o lè ní ṣe dé tí ajáwọ́n gba gbẹ́lẹ̀ 2019 bẹ́ẹ̀ ṣe gbà bẹ́ẹ̀ gbé fún mi a ju iṣẹ́ lábára náà àwa pẹpẹpẹ a ò ní gbójútì yìí kọtílẹ̀tì ni ọlọ́run ìkẹ́ ọ̀là àti ìyẹ́ ọlọ́run kó máa bá jìmọ̀bí ó ní pé ajúmọ̀bí di lítà ajúmọ̀bí di lítà èyí bá fẹ́ jẹ níbẹ̀ kó tẹ̀lé ajúmọ̀bí di lítà ajúmọ̀bí di lítà èyí bá fẹ́ jẹ níbẹ̀ wọ́n lẹ́yìn lọ òun jọlọ ìwọ̀rẹ́ ajúmọ̀bí di lítà alákàtúndì lídà ẹni bá fẹ́ jẹ níbẹ̀ ó tẹ̀lé kúlú sọ abiyamọ fẹ́lísọ kúlú sọ ebùfẹ́ jẹ́ ń bẹ ogbó tàlájúmọ̀bí ní ẹ̀mí lídà tuntun kò ṣẹgbẹ́ kankan mọ́lẹ́yìn apc bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kan the only party is apc any other party is apc buhari lo labuja seyo buhari lo labuja ooo ajimobi ajimobi lo nipinlẹ ọyọ buhari lo labuja apc apc ẹjẹ mi kọsọ àwọn ọmọ ló sẹni inú mi dùn inú wa tó ń dùn kò ní kan ọmọ ẹbí mi àṣẹṣẹ bẹrẹ ní o àṣẹṣẹ bẹrẹ kí lẹ ti rí. North America. Let me pay problem is local.
Our solution is indigenous. Our mother died last year. Our total last year. Tell about our faith. Tell my journal. O je mo to ba dele ko ni jo ile ni amen o ni fun sa wa ti amen a ti mo se dada o se dada o ti pe mo rupe e ti ri kaka amen o ti ri kaka amen ti ri kaka ti mo bi keje a je ka ti be mo amen ka gba ro lohun to ba ti gba na a je je adun be ni o ni fun sa wa ti amen o ti bi se wa ti a gba ro lohun ko ni mi awon mo ri mo he baba Kai fun ni ni te patole kai fun mo le te wa fun omo le mo ni oro olorun fun ni lo wa olorun fun ni ga o ja to ni ga ti lo to pe ni a jo se ni o bi to lo wa yi o se eh ti mo ko ga ka wa ka ma fun ni lo bi a ti fun lo bi ni a fe bi lo la wa la ta lo 1000 ṣugbọn ite ti duro yi o ye ko le ra ni lo la ati biscuit fun yi a ni duro ya o ani joko ya ibu ayo la ma du joko ya la ma joko mo lu pe mi na ni mo to be lele to de fun wakati mefa ele wo to be omo yi lo to be mo wa fe ko ni owo bo ya wo bi mo ti wa lo ra fun yi abi e gba bi ma fi je mo ni 100,000 to ra mi na fun yi mo yi ba se do lagbara na a mo le ba se e se mo dupe o ti fun